lẹ́kọ̀ọ́ ló ṣọjọ́ ìbí. Ọlá mi lẹ́kọ̀ọ́ kọjá mi lọ́la, ẹni tọlọ́run gbà fún o, ẹni bàbá ṣe lógo. Ọmọ akíntọ́rin wà nídàn rẹ̀, àgàgà ọlá lẹ́kọ̀ọ́, Adélagùn wálé ló ń kí ẹ, oníwàṣọpọ̀ ọdún o. Happy birthday. Ọmọ àjẹkẹ́, ọmọ arọgbáké, ọmọ òsùn ẹ̀yìn àsùn ẹ̀, ọmọ lúrokò kan yóò dákú tún ìrọjà dé gbúdọ̀ mú dáná ló ṣe kó yá tìnú sùn ẹ̀. Ọmọ yèyẹ́ ìrẹ́lú, ọmọ àbíyẹ, ọmọ yèyẹ́ ìjíbọ́madé, wọ́n là ní olówó mi, ọmọ rere bí yan, ọmọ rere bá aṣọ, ọmọ ṣòrè, ọmọ àmújì, ọmọ lúgbà igbó àgbọn ìgbẹ́, ọmọ ṣùdọ̀, ọmọ kẹ̀kẹ́, ọmọ dígbà ṣùgbọ́n lọ́jà, ọmọ alápá ṣánpá inú bí wọn, ọmọ òrìṣà ọ̀dá wọn bẹ́ẹ̀ ò ń dùn wọn, ọmọ òṣùpá láràn tòde jà wá, ọmọ wá, ọmọ ẹ̀kàn ó máa là ní o.